Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé nínú àwọn ọ̀run, àgbẹ̀yìnga ṣe yín lọ́ba fún àánú àti ojú rere ńláńlá láti tún rí ọ̀sẹ̀ mìíràn nínú oṣù ìkẹjọ. Àgbẹ̀yìnga nítorí a rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹjọ. Ìyìn àti ọlá ni fún orúkọ mímọ́ yín o, Ọlọ́run aláàánú aláàbò olùpamọ́ wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé, ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹjọ. Èní ọjọ́ ajé, ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò lónìí sọ pé jíjẹ́ àtẹ̀lé rere apá kẹta. Jíjẹ́ àtẹ̀lé rere apá kẹta. A mú àkọ́sórí wa nínú ìwé òwe. Òwe orí kẹrìnlá ẹsẹ̀ ọgbọ̀n. Ìwé òwe orí kẹrìnlá ẹsẹ̀ ọgbọ̀n. Ọkàn tí ó lálàáfíà ó fi ìyè mú kí ọjọ́ ayé gùn fún ara, ṣùgbọ́n ìlara mú kí egungun jẹrà. Nígbà tí a mú bíbélì kíkà wa fún ti òní nínú ìwé Gàlátíà orí ìkarùn-ún ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Gàlátíà orí ìkarùn-ún ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara farahàn tí ń ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru àti irú wọn nì. Àwọn ohun tí mo ti wí fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọn nì kì yóò jogún ìjọba Ọlọ́run. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Ohun tó burú jáì nípa ìlara ni pé ó máa ń ṣí ọkàn payá sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ibi. Ẹnikẹ́ni tó bá gba ìlara láàyè nínú ọkàn rẹ̀ kò jìnnà sí níní àwọn ohun ibi mìíràn. Kéènì kò ní lọ́kàn láti pa arákùnrin rẹ̀ títí ìlara fi dé ọkàn rẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ wípé wọ́n sún mọ́ra wọn dáradára. Ṣùgbọ́n ní ọjọ́ tí ìlara rápálá wọ inú ayé Kéènì, ó ṣí ilẹ̀kùn fún èrò láti pa arákùnrin rẹ̀. Nínú ìwé Númérì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. Kórà àti àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n dìde lòdì sí Mósè nítorí wọ́n ṣe ìlara ipò rẹ̀. Ilẹ̀ sì lanu, ó gbé wọn mì. Nígbà tí o bá rí ẹnìkan pẹ̀lú ohun kan tí ó wù ọ́ láti ní, dípò kí o ṣe ìlara irú ẹni bẹ́ẹ̀, yọ̀ fún wọn. Ìwé Róòmù orí ìkejìlá ẹsẹ̀ ìkáǹdógún sọ pé àwọn tí ń yọ̀, ẹ máa bá wọn yọ̀. Àwọn tí ń sọkún, ẹ máa bá wọn sọkún. Tí ẹnikẹ́ni bá ń ṣe dáradára jù ọ́ lọ nínú okòwò ni tàbí iṣẹ́ ìránṣẹ́ tàbí ohunkóhun, má ṣe ìlara irú ẹni bẹ́ẹ̀ o. Dípò bẹ́ẹ̀, yọ̀ pẹ̀lú wọn. Lóòótọ́, ó lè kọ́kọ́ fẹ́ ṣe ìlara ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n ewu wà nígbà tí o bá jẹ́ kí ó pẹ́ tí ó sì fi dàgbà sí ọ ní ọkàn. Nítorí níbi tí owú ohun ìjà bá gbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Ìwé Jákọ́bù orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún. Gẹ́gẹ́ bí bíbélì òkè yìí, ìlara jẹ́ ọ̀rẹ́ sí ìjà. Ó jẹ́ ọ̀rẹ́ ìjà. Níbi tí wọ́n bá sì wà, ibi yóò wà níbẹ̀ pẹ̀lú. Ìdí nìyí tí o kò fi gbọ́dọ̀ gba èrò ìlara kó dúró tàbí gbilẹ̀ sí inú ọkàn rẹ. Ní kété tí o bá ti rí pé òun ní ìmọ̀lára owú nípa ẹnìkan, ṣiṣẹ́ lórí ọkàn rẹ o láti lé ìlara náà lọ, kí o sì fi ayọ̀ dípò rẹ̀. Láti ṣiṣẹ́ lórí ọkàn rẹ, o lè bi Ọlọ́run kí o bẹ̀ ẹ́ láti ràn ọ́ lọ́wọ́ láti má ṣe ìlara o. O lè bẹ̀rẹ̀ sí bákan náà láti máa gbàdúrà fún irú ẹni yẹn, nítorí èyí yóò mú kí inú bí èṣù gidigidi bí o ṣe ń fi ṣe àfihàn ìdí fún ọ
láti ṣe ìlara sí ẹrú bẹ́ẹ̀, ṣùgbọ́n dípò kí o lara irú ẹni bẹ́ẹ̀, o tún gbàdúrà fún ẹni náà, yóò dẹ́kun mímú ọ ṣe ìlara lórí irú ènìyàn bẹ́ẹ̀. Tí o bá gba ìlara láàyè nínú ọkàn rẹ, òun ṣí ilẹ̀kùn sílẹ̀ fún ìparun. Ìwé Òwe orí 14 ẹsẹ̀ 30 wípé ọkàn tí ó lálàáfíà ó fi ìyè mú ọjọ́ ayé rẹ̀ gùn fún ara rẹ̀, ṣùgbọ́n ìlara mú kí egungun kí ó jẹrà. Ṣe ẹ̀ṣọ́ ọkàn rẹ lòdì sí májèlé tí à ń pè ní ìlara o. Ìparun ni ó máa ń mú wá o. Jẹ́ kí ọkàn rẹ kí ó lòdì sí ìlara. Àdúrà, kókó àdúrà. Baba jọ̀wọ́ gba gbogbo àṣírí ìlara nínú ayé mi ní orúkọ Jésù. Baba jọ̀wọ́ pa gbogbo àṣírí ìlara nínú ayé mi ní orúkọ Jésù. Ìjà sọ pé bàbá mi, gbogbo ohunkóhun tí ó ń jẹ́ àṣírí ìlara nínú ayé mi, Olúwa bá mi parun. Fún mi ní oore ọ̀fẹ́ láti má ní ìlara, láti má ṣe ìlara, ṣùgbọ́n láti máa gbàdúrà fún àwọn tí ó ṣáájú mi, àwọn tí ó ṣe jù mí lọ. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayápò ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.